Bó ni bọ̀bọ́ yìí wà báyìí torí Ọlọ́run. Mo ní kó bá mi bí ṣé kò yẹ kó ti débí ni. Mo lè ti pè é. At least tó bá tẹ̀jẹ̀ ń pé ó kù díẹ̀ kó débí ó yẹ kó yìí pick up. Àpá lè ṣe látàárọ̀. Ó kàn sami sínú ọ̀rọ̀. Ṣé o mọ ibi tí mo ti yà kí tó débi tí mo dé? Mo ti rìn gọ́lẹ̀ ní kí àgàgà dé mo jẹ́ títí wọ́n ọ̀kadà mo kọjú dánú síbi kan ní mọ́kọ bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn kiri ẹsẹ̀ mo fi rìn débi. Báwo náà ṣe máa gbọ́ nǹkan kan mi fẹsẹ̀ kí ló ṣe? Aṣọ tí mo rà fún ẹ yìí ó fààyàn owó orí bó ṣe ń drip mo sọ fún ẹ. Àmọ́ bó ṣe ń múra bó ṣe wọ ilé ìbàyẹn bí eléyìí náà ṣe ń wọ̀ bó ṣe fàìdẹ́ ń wẹ̀. Kò dátù sí ẹ lọ́rùn ni. Ọlọ́run. Mi jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ gbọ́ lóra fún mi. Mi jẹ́ kán mọ̀. Bá ti mọ̀ pé bó ṣe máa bú mi ni. Mi ò ní máa gbà kó máa ra nǹkan fún mi mọ́ o. Mo láìka o. Mo láìka. So kí ló ṣẹlẹ̀? O ní kí n wá bẹ́ẹ̀ bí mo ti dé. Oyún tó ló fẹ́ fún mi yẹn mo ti padà lóyún. God have mercy upon us. Ó ti ẹ̀wọ̀n gbé àdúgbò la wà yẹn. It's cause for celebration. It's cause for celebration. It's called for celebration. Nǹkan tó ń pè nìyẹn. Ìbínú ni ìwọ̀n kò yìí sometimes wà òyìnbó máa kàn fẹ́ yí mi lọ́pọlọ. Èmi náà jẹ́ kí n gbà fún. Èmi drag òyìnbó ìbò ń drag mi. Mo ń drag òyìnbó ìbò ń drag mi. O ní láti drag òyìnbó. Mo ní kí n gba tíṣà fún ẹ o sọ pé rárá. Àwọn ọmọ máa stress mi time. Mi ò ní gbogbo time yẹn kí n máa dúró máa kọ́ṣẹ́ tíṣà. Mi ò lè mọ̀ mọ́ kì í ṣe pé tàbá fòwe sọ̀rọ̀ wa gbogbo àmọ́ àdọ́pọ̀lọ́ mi lónìí. Lórí aago tó rà fún mi kan ó ní mi lára mú ìwà mo fẹ́ bọ̀. Gbogbo gírí ló kọ́ mi lọ́wọ́. Má bọ̀ gbogbo ẹ̀ mo like bó ṣe fine o look sexy. Mi mọ̀ nǹkan tó rí lára mi tó fi like. Ṣé mo fine? Ó fine bíbí mi ó fine. So mo fine gan. Ṣé o ti sọ fún anybody kó lóyún? Mo sọ fún mọ́mì mi o. Kàǹgbá fọ́. Kí ni? Kó bá má ti sọ fún wọn torí kí ni? Oyún tí ò ti yọ ó yẹ kó farabalẹ̀ kó ojú yọ kó tiẹ̀ jáde káwọn èèyàn mọ̀ kó ti lóyún. Nǹkan dúdú ni oyún jọ mo sọ fún wọn. Wọ́n mọ̀ tó ṣẹlẹ̀ mi tí ì sọ rígìsì gan tí mo fi fún ẹ lóyún ìfẹ́. O sì sọ fún mi náà ṣe bó sọ pé kí n ṣáà lóyún mo dẹ̀ ti lóyún oyún náà dẹ̀ ni. Nǹkan tí mo dẹ̀ fẹ́ ká ṣe báyìí reason rẹ̀ tí mo fi pè é gangan nìyẹn mo fẹ́ ká lọ rí mọ́mì mi. Wọ́n mọ̀ tó ṣẹlẹ̀ mi ò tí ì rẹ́dí àti lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀ báyìí. Torí kí ni? Because kò tí ì sáyé because àwọn ọmọ mo jẹ́ fẹ́ kí mo fẹ́ ká kọ́kọ́ ṣe baby shower náà kí n ya fọ́tò mo fẹ́ kó yùn yẹn yọ súnmọ́ kí baby shower ni àwọn fẹ́ ṣe baby shower ikùn máa yọ àwa mú aṣọ kò ní sí aṣọ nínú ikùn yìí màmá ṣe báyìí màmá di ikùn yẹn báyìí. Ẹ má wọ gbogbo yẹn la máa ṣe tó bá ti lọ. Fọ́tò yẹn mo fẹ́ ya fọ́tò yẹn fọ́tò yẹn wù mí. fọ́tò lè ṣe sanwó kí lóyún. náà ní sùn àbá wọ́n rí mo kàn ń sọ fún ẹ mo ṣe wù mí ni tó wáyé tí mo fẹ́ tí mo fi fún ẹ lóyún mi máa sọ fún mọ́mì ẹ̀ ìwọ náà máa wà mẹ́ so dá kí n kúkú sọ lójú ẹ̀ méjèèjì papọ̀ mo ṣe wá rí èmi ò ní lè wọ aṣọ tó rà fún mi lọ́bẹ̀ mọ́mì ẹ̀ máa rò pé lówó ni mi like hide mi like kí n máa parọ́ alákàdá mi ò like alákàdá. Ó ti yé mi. mi ò like alákàdá aṣọ mi ni máa wọ àwọn aṣọ tí mo nílé ni máa wọ mi ò like alákàdá tó gbà bẹ́ẹ̀. Mo gbà bẹ́ẹ̀. Ẹ wọ torí mọ́mì mi gan fẹ̀kàn tẹ́lẹ̀ wọ́n like owó má wọrí nǹkan tó bá wọ̀ owó sẹ́tù mọ́mì ẹ̀ka tó débẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ ọmọdémọdé. I love you. Wọ́n tún yàtọ̀ sósì wọ́n wá ṣe rédèrèdè wọ́n ṣe játijàti wọ́n ṣe yánmọ̀yánmọ́. Mọ́mà ẹ sọ pọ̀kọ̀ ẹ̀gbọ́n mi máa fáyín. Èmi ò mọ̀ sọ́ọ̀ ní sọ̀rọ̀ báyìí tọ́rọ̀ ò fara rẹ̀ balẹ̀ ò ní sọ̀rọ̀ sọ́ọ̀ jẹ́ ń gbọ́ràn yóò dé. Mi ò lẹ́yìn ọkùnrin máa fáyín tèmi. Ó sì wọ́n. Dákun mọ́ ní mi lára o. Fún kábíyèsí Elédùmarè. Ẹ dákun sẹ́nẹ̀tì ọkọ̀ wà dànù. Èmi ò ju eléyìí dànù o. Ẹ dákun mo ní kọ́ ara tọ́nà sọ́bẹ̀ fún mi. Akúrí ọkùnrin padà gbà òní ká gbọ́n. Àfarabalẹ̀. Ẹ wá dàgbà màdánù. Akúrí ọkùnrin Ọlọ́run má jẹ́ gàba mọ́ pàdé. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Báwo lẹ ọkọ mi? Ilẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́. Ẹ dìde. Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ dìde lọ́kùnrin rẹ̀. Lórí rẹ̀ ò burú. Ẹ dìde ọdún wọn wá lórí ibú kan. Níbo lélẹ̀ ti já wá? Irú wọ̀nyí. Abẹ́ ìwà àgbà mi. Torí nǹkan tí mò ń sọ fún Ṣé ẹ wá farabalẹ̀. Kìpé kí n má fẹ̀yìn jù àná. Má fẹ̀yìn. Yóò bí mo mú. Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́. Káàbọ̀. Yes.
dákun kí wá lórúkọ rẹ o. Ayé ìyá dá, God bless you. If you walk in the monkey shadow, you shall not die. I go by the name Adeseke Sekele Mr. Banisiwo worldwide. Pastor Kasala èèyàn burúkú Pastor Mr. Banisiwo. Ọ̀gbágilégbò ṣẹ̀jẹ̀ ṣàràṣàrà. Agbádá wàhálà. Pastor wàhálà. Pastor Kasala. Pastor Pat. Ṣé kí n sọ ìkú fún àbí tó ní fún ọba dé yìí? Àwọn orúkọ tí mò ń jẹ́ díẹ̀ ni mo fún yín nínú ẹ̀. Ibo ni wèrè gan ti já wá gan-an. Kò máa yé mi o. Ẹ wá gbà mí. Ó dáa. Ṣèbí orúkọ tó ṣáà ń jẹ́ nù. Orúkọ tí mò ń jẹ́ tí wọ́n sọ mí lọ́jọ́ àbí sọ̀lẹ̀. Dákun iṣẹ́ wo lọ sí ibi? Blue film ni mò ń ṣe. Àrí. Ẹ dákun. Kí ni ń jẹ́ blue film? Kéèyàn máa wẹ́ẹ̀dì obìnrin, iṣẹ́ wẹ́dà kéèyàn máa wẹ́ẹ̀dì obìnrin. I don't want peace. Wẹ́ẹ̀dì. Ẹ dákun kí ni ń jẹ́ báwọn? Kéèyàn máa pọ́ ni, kéèyàn máa pọ́ pọtí. Pọ́nipọ́ni. Dákun kí ni ń jẹ́ pọ́nipọ́ni? Òtútù ìyẹn yín náà. Dákun láyé mi sọ ọ̀yà wèrè wọ́n bó sí èrè. Bí ìgbé kóbìnrin jí kó rómìnira. Ó ní tèmi tí ń kọ fún dènà ẹ má jà mí wèrè. Ṣàlàyé dára fún Bí kí n kú gbé wọn débẹ̀ tó. wọn láyé wọn jẹ́ kó yé wọn gbé wọn débẹ̀. Iṣẹ́ ìdónidóni. Àwùsùbìláì kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kábíyèsí Elédùmarè. Ìwò làwùjù bí láì. Hold this man in the first place. Iṣẹ́ dónidóni. Oníṣẹ́ ni oníṣẹ́ lójú ti kankan o. Jesus àbí wọn Blue film for that matter. Tó bá yẹ pé ordinary ìyàwó gan lẹ́tẹ̀ ìṣọ́gun àti ẹ̀sìn gbọ́. Blue film. Ojú ò tẹ̀ tí. Màá gbà àná mi jẹ́gun o. Màá bójú àná mi jẹ́ o. Màá gbà àná mi ṣépè o. Màá gbé ṣépè, màá gbèrè o. Èmi ò ráyè, èmi ò mọ àná o. Olólọ́jọ́ bí olórí burúkú olóṣì. Màá gbé ṣépè o. Ṣé o like iṣẹ́ mi ni? Mo like it. You know like my job? I like it. No be you introduce me the job? Má worry, mo like it. Ẹ jẹ́ o, àǹtí mi kẹ́jẹ́ kó rí yín pé èmi ò like ẹ o. Màá bójú yín jẹ́ gidi tí màá fi èpè fọ́jú yín gidi. Màá fi èpè ránṣẹ́ sí ìyá yín nínú ilé. I don't want peace. Èrè lọ́bẹ̀rí burúkú. I want Ó problem. máa gbé mi sẹ́pẹ̀ ni. Ẹ jẹ́ àyíkí iṣẹ́ yín ni mo sọ jáde. Sọ́ọ̀ forí rẹ̀ gba pààrọ̀. Ó sọ́ọ́rì ẹ̀yin lẹ́bi. Sọ́ọ̀ máa gbé mi sẹ́pẹ̀ ni níṣojú àwọn ọmọ mi. Ẹ wá gbà mí. Bọ́lá lórí ibú ti wá ná. I'm sorry. Ẹ wẹsẹ̀ wèrè. Ẹ má bínú jáde. Ẹ má jẹ́ ìjà kan la bá wá ó ti tó. Èmi kò mi ò bá yín jẹ́ mi ò mọ̀ pé ẹ̀yin lẹ́bi. Ẹ má bínú. Ó lù mí lẹ́lẹ̀ ìtọ̀ wọ̀ yìí náà tí mọ̀. Ó ti tó máa ń Dákun pé mi ò ti sọ́hùn. Èmi kọ́ mọ bí ọ ni, ọ̀tọ̀ ọmọ sọ fún mi pọ́ ti tọ́. Ẹ má bínú. Ṣé bó ṣe yẹ kó o bẹ̀ mí nù? Ẹ má Ara bínú. tí mò ń sọ nù. Ẹ lẹ́kọ̀ọ́ yín ọmọ ayé ìsìn. Ẹ kí ń lẹ́kọ̀ọ́. Ẹ rí fìlà wèrè olórí ibú ọmọ. Dákun sọ ọmọ ń rówó ń bi iṣẹ́ rẹ̀ ni. Àmọ́ olówó ń bẹ̀ o. ìfàtí ọmọ yín gan olóòdì olùsí ṣẹ́ sí mi because ọmọ ògbé mi ò níṣẹ́. Olóòdì olùsí mi ṣiṣẹ́ blue film. Ó gbọ́. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ máa ń ná àwọn gan tàbá ti jẹ́ bá rí blue film mo ti jẹ blue film. Olóòdì olùsí sí mi ó dẹ̀ like iṣẹ́ yẹn gan. Àbíṣe bí mi ò dùn sí pé mò ń ṣe. Mo dẹ̀ like iṣẹ́ yẹn náà, iṣẹ́ yẹn lówó lórí olówó. Nǹkan tó bá ti fẹ́ ni mo ti fẹ́. Àwọn sí èrè méjì. Mọ́mà, nǹkan tá a ṣẹ̀ bá wá yàtọ̀ sí gbogbo yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé mo ti lóyún. Ìdí tá a ṣe wá nìyẹn. Ìgbà tẹ́ tí wá lóyún sìn, ṣe tí wá mú déètì ọjọ́ ìgbéyàwó, ọjọ́ ò lẹ fi sí. Wedding kẹ̀ orí mi kọ́ ó dòdì. Èmi ò kì í ṣe wedding o. Mo mọ̀ nǹkan tó wà nínú ayé wedding ni mo yẹ ti jo. You are a bad boy. Àwọn ọmọ aráyè wedding àyè wàdà. Àwọn òní gbogbo táìmù yẹn mi ò rẹ́dí àti build family kankan. Kì í ṣe torí wedding ni mo ṣe wá bí mo mọ bàbá ọlọ́run bẹ̀ yìí o. Táwa bá ti jí táwa lóbìnrin tó dáa bá sùn. Ó dojú kò dojú ìtìsego. Àwọn ọmọ ní gbogbo táìmù àyè wàdà. Àwọn òráyè kò sí gbogbo àyè yẹn madam. Kò sí gbogbo àyè yẹn. Ìdí tí mo ṣe fọmọ yín lóyún ni pé sẹ́yìn pé ayé òde òní àwọn ọmọ ayé òde òní tó máa ti fún ìyàwó wọn lóyún bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ń ṣe baby shower. Yes. I intentionally impregnated your daughter because of baby shower. Ẹ dákun mi ní ìjọba àwọn. So torí baby shower ló ṣe fún mi lóyún. Ní sùúrù jẹun kọ́kọ́ ṣàlàyé fún mọ́mí ẹ̀ náà ní sùúrù farabalẹ̀. Baby shower. Ẹ jẹ́ ìṣàlàyé fún yín tí a mọ̀ pé ayé òde òní tí àwọn ọmọ ìbá ti lóyún wọ́n máa ń ṣe baby shower baby bed baby this baby that. Mo dẹ̀ rí mo láìkẹ́ oyún yẹn máa ti ga eléyìí bá oyún eléyìí ò ti ga o oyún yẹn máa ti ga bàbá ti wá fẹ́ wọ́n wà ní wọṣọ pátá ló máa wà ní wọn bẹ̀bẹ̀rẹ̀ ìdí náà dẹ̀ máa wọn pátá ìṣàbùmú parọ́ wọ́n máa wá wọ kíní jákẹ́ẹ̀tì kan sórí ọmú bọ̀tì dodo àti ọmú gbogbo ẹ̀ máa gbogbo ikú pátá ló máa sílẹ̀ màá wá gbé báyìí màá gbé báyìí màá mú ọwọ́ màá mú sí ibi ikùn yẹn You think say you dey wise? màá mú ìkejì ọwọ́ màá mú síbi orí ẹ̀ báyìí òun náà màá ṣe báyìí. You are a mumu man. Ikùn yẹn máa wá ga gèrèmọ̀ sí ìta gbagba fọ́tò yẹn ni mo fẹ́ yà ìdí tí mo ṣe fún lóyún nìyẹn mo kọ̀ láì fọ́tò yẹn máa kọ́ wá ń jẹ mi ò rí lì níbi oyún mi ò tí ready àti di father I no ready to be a father I can never even be a father. Ibi tí wọ́n bá ti ń rán ọmọge tó dìdí bẹ̀bẹ̀rẹ̀ ibẹ̀ náà ti máa rí mi ò láti bẹ́ẹ̀ ṣe wò mí ó mọ̀ pé mi ò láṣọ kò sí nǹkan tí mo ní mi ò ready àti fẹ́ mi I cannot marry you.
I'm not ready for a marriage. Mi ready àti di bàbá. Mi jẹ́ gbọ́dọ̀ di bàbá ni. Ní ayé tí epo ti di 700,000 naira per litre ni màá di. No, máa fẹ́ mọ́. Mo sì mi sọ lẹ́ẹ̀kan pé wọ́n ti forí ẹ̀ gbà pààrọ̀ àbí? Wọ́n sọ. Mo ṣe confirm ẹ̀ ń sìn wọ́n ti forí ẹ̀ gbà pààrọ̀. Blood of Jesus. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ báyìí kí wọ́n forí mi gbà pààrọ̀? Aṣọ tí mo wọ̀ níjẹta gbogbo àwọn àǹgó gbogbo bàtà tó dẹ́ẹ̀sì fún mi tó lọ gẹrun tó ṣe gbogbo ẹ̀ fún mi tó ní kí n fáìn. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ báyìí kí wọ́n forí mi gbà pààrọ̀. Pààrọ̀ tí wọ́n ti exchange plate wọ́n ti exchange gbogbo ọpọlọ everything wọ́n ti exchange tipẹ́tipẹ́. Ó ṣe wọ́gbọ̀n mọ̀. Do I love you? I don't love you. I don't love you. I love you too. Olùsẹ̀lẹ̀. Ẹ wo madam. Ẹ wo jẹ́rìí. Ẹ wo mi ò láì di wàhálà. Tí ọmọ yín. Èmi máa ṣe bébí ṣàwà o. Máa ṣe bébí ṣàwà bí máa ṣe bébí ṣàwà máa bá wàhálà. Tí ó ní ìbá ti pẹ́ 8 months kẹ́ ẹ pè mí. Ó gbọ́dọ̀ sí bébí ṣàwà. Ayé rẹ̀ ẹ bá bá. Sílẹ̀. Sọ́ọ̀rì, èmi fúnra mi á wà aboyún jẹ. Èmi ní ìfọ̀sí ìyá èlé gbọ́.